KB, it's your birthday. Happy birthday. Aha! Eh, ajuralawa, orile, gore. Paripasa. Nile kabiyesi, nitori itani, nitori omo bakunle balogun. Omo lojo bi eni, April 20th is your day. Happy birthday. Olowo ori mojisola. Hey, baba oluwa tun mi ke, baba oluwa ma yo mi kun, baba oluwa ni fe si mi. Ah, nile baba yin. Kábíyèsí aláyélúwà, kábíyèsí o. Ará òye, ọmọ ọba, ọmọ gbẹ̀dúgbẹ̀rẹ̀. Ará òye, ọmọ ẹrúwẹ́ ilé, ọmọ agbáyẹ̀kẹ̀ sólórí lọ́rùn. Nílé bàbá yín, ẹ̀yin lọmọ olódò idẹ, olódò ilé àyíká, olódò oko àyípirin-gbirin. Kábíyèsí o. Ìyàwó àtàwọn ọmọ lọ́ní kí n kí ẹ. Ó kò nìyó.